orúkọ ńlá tí ń jámọ́ láyà bí àrá, orúkọ tó ń dẹ́rù bo lórúkọ gan. Ọmọ Yorùbá ẹ má sùn o, torí pé bùrà a kò lè fojú kégbodò láyé. Títa ríro lẹ̀dá ń kọlà, wúrà tó máa dán alànà kọjá dandan o. Ọ̀wọ́n irin ní má bẹ̀rẹ̀ wọ̀nà, ẹ̀dá kan ò lè ṣì wá lọ́nà mọ́. Ẹ jẹ́ àfìmọ̀ṣọ̀ kan ká lè débi re. Ẹ jẹ́ àjọ gbárùkù ti Sunday Igboho, Igboho ṣá. Ọmọ Igboho mọ̀rẹ́ nílùú Alágbàdo Òde. Ọmọ atapẹ̀tẹ̀ wọnú omi, ọmọ gèdèlè wodò sànyà. Ìsànyà ò rẹ́ràn bàbá yín láàrin ìdí, omi kò sì náà ń kán sí yín lẹ́nu. Ọmọ òkúta mẹ́ta òkè Ìgbòho, ìkan ń ṣe yín ní dábọ̀dàbọ̀, ìkan ní mọ́ rọra, ìkan tó kù nígbà tí wọ́n ò mọ̀ Ìgbòho mọ̀rẹ́, kí ló dé Ìgbòho mọ̀rẹ́ sí ọmọ òpópó sanran. Ìgbàgede Ìgbòho sùn wọn láláìsí bẹ̀rẹ̀, wọ́n ní kó ní bẹ̀rẹ̀ ó máa kó bẹ̀rẹ̀ lọ. Ẹ̀sìn ò ní bímọ méjì ní Ìgbòho mọ̀rẹ́, bẹ́sìn bá bímọ méjì ní Ìgbòho, á fi kan pọpọ sí. Amúkan yòókù bọ̀ sànyà, àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀ gbọ́, á fi ṣẹrù wálé wàrà mòjé. Ọmọ onílé ọ̀la, àwọn àjòjì tó ń ṣe ségesège tọ́láwọn ò ní bomi kó sí mu, wọ́n láwọn ò ní bomi sànyà wẹ́sẹ̀. Ìgbà tójú kò fi rí ńkọ́, gbogbo wọn náà sáré bomi kó sí mu, wọ́n sì bomi sànyà wẹ́sẹ̀. Ọmọ abẹ́rẹ́ mẹ́ta òde ayé, ọ̀kan ṣẹ́ ọ̀kan tẹ̀, ọ̀kan tó kù ní gbogbo ayé fi ránṣọ kiri. Gbogbo ọmọ Yorùbá Sunday Igboho onírèlẹ̀ láéláé, torí àbá lásán nìkan ń dá, òkúta ò ṣe gbé fún wọn o. Ìmọ̀ràn lásán ni ti balùwẹ̀, kò pọ́sibú kó dòdò láyé ń bí. Ó kún díẹ̀ títọ́ domi láéláyé, ìtọ́ nílé domi. Sunday Igboho arógun má ti bí, tó ń jà fẹ́tọ̀ Yorùbá ní tilé tó kó. Ladies and gentlemen, national anthem of the newly formed Ududuwa Nation. Yes. Ẹ káàsán o, ẹ káàárọ̀, ẹ kú yálẹ̀ta, gbogbo àkókò tó wù kó jẹ́ lọ́dọ̀. Bẹ́ẹ̀ ni, ohun tẹ́ rí tí gbogbo èèyàn ń kọ, tẹ́ rí tí gbogbo èèyàn ń sọ, àti ohun tẹ́ ń gbọ́ káàkiri, òótọ́ ni. Eléyìí ò ṣe tàtẹ̀yìnwá táwọn kan á gbé irọ́ kan jáde fún yín tí ẹ tún wá gbọ́ pé kò rí bẹ́ẹ̀ mọ́. Rárá o, bó ṣe rí gan-an lẹ ti gbọ́ yẹn. Bó tẹ̀ ṣe rí gan-an lẹ ṣe ti rí yẹn. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ kó ṣeé ṣe. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn èjìká tí ò jẹ́ kí aṣọ ó yẹ̀. A dúpẹ́ lọ́wọ́ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn, pẹ̀lú àdúrà àti àtìlẹ́yìn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo èèyàn, orí gbígbé àtorí tútù. Bẹ́ẹ̀ ni. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn òpómúléró, àtẹni tó fojú hàn, àtẹni tí ò fojú hàn. A dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin sọ̀rọ̀sọ̀rọ̀ tí ẹ dákẹ́, tí ẹ sinmi ariwo. A sì dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin ọ̀bàyéjẹ́ èèyàn náà, ẹ̀yin ọ̀dàlẹ̀ tẹ́ fojú ara yín hàn. Ṣé wọ́n pa sọ fún yín, à ń pariwo fún yín, gbogbo wa ń pariwo fún yín pé òwe lọ́lọ́run fi ọ̀rọ̀ tó wà ńlẹ̀, òwe ló fi pa fún yín, òwe ló fi ṣe. Nítorí pé kí ni, Ọlọ́run mọ̀ọ́mọ̀ fẹ́ yọ ẹ̀yin èpò tẹ́ wà láàrin àlìkámà, ó fẹ́ yọ yín jáde, ó fẹ́ fojú ẹ̀yin aṣebi tẹ́ sápamọ́ sáàrin àwọn èèyàn gidi, ó fẹ́ fojú yín hàn ni. Gbogbo yín tẹ́ rò pé ó ti tán, tẹ́ kọ́kọ́ sápamọ́, tẹ́ fẹ́ máa salami,
àbí tẹ́ fẹ̀gbẹ́ dígẹrẹ o pé àkúkú mọ ibi tí ó já sí ẹ jẹ́ ká dọ́ra sásáàrin wọn ká ṣe bí pa wà lára wọn torí à lè sọ ó ṣeé ṣe wọ́n lè gba Yorùbá nation wọn ká lè ríbi tú wọn jẹ ká kó sáàrin wọn òní òun sọjọ́ ọ̀rọ̀ ọjọ́ ijó ọjọ́ ayọ̀ ọjọ́ ẹ̀yẹ lè ní jẹ́ torí fún díẹ̀ yìí mi ní rojọ́ mi ní ṣe atótónu tó pọ̀ nítorí pé òní ìsọjọ́ ọ̀rọ̀ gẹ́gẹ́ bí olórin kan ní Lágbájá ó ní kí la wá ṣe ṣẹjọ́ la wá fàyè gbọ́ kí la wá ṣe ṣe báyé la wá jẹ níbí ẹ bá fi yẹn lẹ̀ ẹ jẹ́ ajá ayé orí níbí bó bá dọ̀la kámi àbá wàhálà wa lọ tárárárá ṣẹjọ́ la wá fàyè gbọ́ kí la wá ṣe báyé la wá jẹ níbí ẹ bá fi yẹn lẹ̀ ẹ jẹ́ ajá ayé oníná tó bá dọ̀la kámi àbá sùúrùtù wa lọ ṣe rí lónìí gbogbo ọmọ Yorùbá gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ ojúlówó ọmọ Yorùbá tẹ́ dúró tán tẹ́ mọ̀ tẹ́ ń ṣe tí ẹ ti rí ìran tí Ọlọ́run fi hàn yín tó sì yé yín yege tẹ́ dúró tẹ́sẹ̀ yín ò yẹ̀ tọkàn yín balẹ̀ pẹ̀lú gbogbo bí wọ́n ṣe ní wọ́n fẹ́ fowó ṣe wọ́n fẹ́ fagbára ṣe ṣùgbọ́n tọ́lọ́run jẹ́ kó yé yín pé kẹ́ má wo bẹ̀ òun lòun wà nídìí ìkòkò tóun ń ṣe bẹ̀ òun ò sì tí kú òun bẹ̀ a dúpẹ́ lọ́wọ́ ara wa gbogbo wa a dúpẹ́ bó tiẹ̀ jẹ́ pé lẹ́ẹ̀kọ̀ọ̀kan a máa ń ta òun síra wa ìjà fẹ́ lajà bá a ṣe nífẹ̀ẹ́ olóyè tó òun ló mú wa tá a fi ṣe gbogbo ohun tá a ṣe a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run fi gbogbo àwọn ẹni láabi àwọn aláburú ẹ̀dá èèyàn tán sásáàrin wa Ọlọ́run fojú wọn hàn nítorí pé kíni kò yé wọn wọ́n rò pé eré olóṣèlú ni wọ́n fẹ́ fojú sápamọ́ wọ́n fẹ́ mọ jẹ́ńlé orò jẹ́ńlé egúngún Ọlọ́run mọ̀ọ́mọ̀ fojú wọn hàn ni ìgbà tọ́lọ́run rí i pé ó tún débì kan ìgbésẹ̀ tó tẹ̀lé ṣe rí pé láì ṣe pé ẹnikẹ́ni ló bọ́ síta pé èmi ni mo ṣe Lágbájá ló ṣe Ọlọ́run ló ṣe nǹkan ẹ̀ bọ́lọ́run ṣe fẹ́ ló ṣe ṣe yẹn kò wá tí ì tán síbẹ̀ o kò tí ì tán síbẹ̀ ṣùgbọ́n lénìí ẹ jẹ́ ká yọ̀ ẹ jẹ́ ká jó ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba tó jẹ́ pé òun ló dá ọjọ́ tó jẹ́ pé ẹnìkan kan ò lè mú ọjọ́ kó má yọ tó sì ti ń fọwọ́ agbára ẹ̀ hàn tó ti ń jẹ́wọ́ agbára ẹ̀ pé àlẹ́ mi ni mo wà ń bẹ̀ sẹ́ẹ̀. For all of you doubting Thomases that are thinking we don't know what we are saying or what we are doing, that we are just talking. As we have told you earlier on, I'm not saying as I've told you, as we have told you earlier on, all of us talking about this, as we have told you earlier on, we are not prophets. Yes, and we don't have any special power. But there is something in us, moving us, telling us, showing us the way, telling us to do what we are doing. Some of us, we just come out and we tell you stuff. We show you things. We bring evidences. It's because something is telling us that that is the way, that is the route to go. Something is telling us that this is the time. If we want to have our freedom, we want to build a better nation, and we want to liberate the black people. I'm saying it boldly and categorically. If we want to liberate all black people all over the world, I don't care where you are. You are all seeing what is going on in Russia and Ukraine. You see how they are treating black people? Even though they say they are in war, right? Russia is fighting against Ukraine. But if the Russian army get hold of any Ukrainian soldier, they are not killing them. They are feeding them, they are clothing them. They are treating them like humans. But look at your other black brothers and sisters. They will not even allow them to get on a train. They will not even allow them to get on a train. Àmọ́ gẹ́gẹ́ bẹ́yìn Yorùbá ṣe sọ pé okùn lè gungungungun kó má níbi tá a ti fà wá o. Ilẹ̀ Yorùbá lórí orísun gbogbo èèyàn dúdú pátápátá lágbàáyé. Ilẹ̀ Yorùbá ni. Èmi ò fẹ́ mọ ohun tí ẹnikẹ́ni bá ń sọ. Bá a bá sì tú orírun yẹn ṣe. Kí dàgbàsókè tó ti bẹ̀rẹ̀ ń bẹ̀ tipẹ́tipẹ́ látọdún tó ti pẹ́ kó padà síbẹ̀ kó sì gòkè àgbà. Ẹ gbàgbé ẹ̀. Èèyàn dúdú káàkiri àgbáyé ò lọ bì kankan. Ṣé rí gbogbo àwọn orílẹ̀-èdè èèyàn dúdú tó kù tí wọ́n ń sọ̀rọ̀ pé Nàìjíríà ló ń fa owó aago ìdàgbàsókè aláwọ̀ dúdú sẹ́yìn. Wọ́n ń ṣe àṣìṣe ni o, mistake náà ń ṣe o torí pé wọ́n ń wo àwòrán pé Nàìjíríà ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí gòkè àgbà. Ohun tí ó sì yé wọn ni pé Western region ilẹ̀ Yorùbá ló kọ́kọ́ bẹ̀rẹ̀ sí gòkè àgbà. Kódà kó tó kan kí France gan tó lajú ní Western region léyìí tó jẹ́ ilẹ̀ Yorùbá ló ti ń gòkè àgbà.
àṣìṣe yẹn làwọn olórí orílẹ̀-èdè Áfíríkà kan ń ṣe tí wọ́n sọ pé Nàìjíríà ló ń fawọ́ aago Áfíríkà sẹ́yìn pé Nàìjíríà làwọn ń wò. Òun la ṣe ń sọ fún yín pé ilẹ̀ Yorùbá a gbọ́dọ̀ dá dúró. Ẹ̀wọ̀n pé àwọn wúrúwúrú gan tún ti ń lọ ńlẹ̀ báyìí wọ́n ní wọ́n náà ti ṣe amendment kan sí constitution. Mo sì ń bọ̀ lórí yẹn torí mo sì ń kà á lọ́wọ́ mi tí kà á débi tí ọ̀rọ̀ tí mo fẹ́ sọ fún yín tó wà. Tí n bá kà á débẹ̀ tó bá jẹ́ bí mo ṣe gbọ́ pé ó rí ló ṣe rí, á wà láàyè ra wa ohun tí Fúlàní ń gbìyànjú àti ṣe fún yín. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí pé olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà, ọlá baba dami, akíkanjú ọkùnrin ogun, ẹni tí wọ́n ń tì sí gbẹ̀ tó ń tirẹ̀ sójú ọ̀nà. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé kò sell out. He didn't sell out. No matter what, with everything they did, with all the money they offer him, with all the threats, he stood his ground that no Yoruba nation is all we want and there is no going back. Kò dẹ̀ sí nǹkan kan tẹ́nikẹ́ni lè ṣe sí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé kò ṣe bí tàwọn kan alájẹbánu, aláìmojú, aláìmọ́ra. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé kò mọ́ fi gbogbo ẹgbẹ̀gbẹ́ ẹnu sọ̀rọ̀ kí tọ́mọ jáde lẹ́nu ẹ̀ rárá o. Ojú kan náà ló ń tọ̀ sí títọ̀ rẹ̀ tí ń hó níbẹ̀ wípé ohun tó ń dúró lé lórí nì òun ò sì kúrò lórí ẹ̀. Ẹ wá wo iṣẹ́ Ọlọ́run báyìí. Ṣé rí pé ẹni tó sọ pé ẹni tó bá ń sòótọ́ pé ìyá máa ń jẹ wọ́n kú ni. Ṣé rí pé yà í jẹ olóòótọ́ kú báyìí. Ṣé rí pé lórí òótọ́ tó dúró sí, lórí pé ó dúró ti mẹ̀kúnnù, ó dúró ti gbogbo ọmọ Yorùbá, kò sì kúrò ń díẹ̀. Ṣé rí pé Ọlọ́run ṣiṣẹ́ àrà, Ọlọ́run ṣiṣẹ́ ọwọ́ ẹ̀. Àbí bẹ́ẹ̀ kọ́ ni ọ̀pọ̀lọpọ̀ ló ti nígbàgbọ́ pé kò lè jáde ńbẹ̀. Lánàá mo sì léèyàn tó ń sọ fún mi pé bí wọ́n bá tiẹ̀ filẹ̀ odi tí wọ́n bá dìbò tán. Àmọ́ ńgbà tí Ọlọ́run ọba ò kì í ṣọba àkà tó fẹ́ dójú tì wọ́n, ṣe rí pé lẹ́ni ayọ̀ là ń yọ̀, ijó là ń jó. Àbí gẹ́gẹ́ bí orúkọ àwọn kan nílẹ̀ Yorùbá, ẹ bá ń gbọ́ tán sọmọ ní ẹkún dayọ̀, ẹkún dẹ̀rín, ṣe rí pé kún wá dayọ̀ báyìí. Àbẹ́kún wá dayọ̀ ni. Gbogbo ohun tó ń bà wá nínú jẹ́ tó ń bà wá lẹ́rù. Gbogbo ohun tó ń ká wa lọ́wọ́ sẹ́yìn tó ń ká wa lọ́wọ́ kò. Ṣé rí pé Ọlọ́run wá sọ ẹkún wa dayọ̀ báyìí. Ṣé rí pé ohun tí gbogbo wa fi ń ronú òun ló wá dohun tá a fi ń rẹ́rìn lọ́jọ́ tèmi nílẹ̀ tòní tó mọ́. Just because of my Igbo brothers, my IPOB brothers, because I see a lot of them coming online, rejoicing with us. We are glad you are rejoicing with us, and we are grateful. And we pray for you too, that your brother, your leader, Nnamdi Kanu, will be released soon by the grace of God. We're not fighting a war with anybody. All we want is our freedom. Just as you want your freedom too, we want our freedom. And we understand. We might have had our differences in the past, but in this present day, we all understand what is going on. And we are with you as you are with us. So we are going to carry you along as you requested. You want to understand what we are saying. We are rejoicing, and I know you all already heard about it. Chief Sunday Adéyẹmọ Ìgbòho sir has been released. Because in the first place, he's not a criminal. He shouldn't have been arrested. And we thank God today he's a free man, which he ought to be all along. So we are grateful and we are glad for everybody that have done one thing or the other. Either we know about it or we don't know about it. For everybody that has been praying. You know, there is one thing that God always put on my mind, that the prayer of the multitude, a multitude, in their own different way, in whatever way they know, that God, you don't know who God is going to look at and say, today, I want to bless this person. Whatever this person requests from me, I'm going to grant it. You don't know who that person is. It might be the most minute person in a multitude, and God will answer that prayer. That is why we were crying out and asking everybody that it's not until you bring a huge sum of money. If you cannot come online and talk about things, if it's just prayer at the corridor of your houses or in one corner, on your job anywhere, just say it every day. Say a word of prayer. You don't know when God is going to answer that prayer. But today we thank God. God has answered all our prayers. God has answered all our prayers because this is what we want. And the Lord has done it. It don't matter if you're a Christian, a Muslim, or whatever religion you practice. We are grateful and we are glad that God has listened to our cries. God has heard our cry. God has answered our prayers. And today is a day for rejoicing.
Let's continue rejoicing. And as we are rejoicing, let's stay out of trouble. Because tomorrow is another day. Oh. The struggle continues. We are going to rejoice today. All of us are going to rejoice today. I am rejoicing already because I am happy. I am happy today. Today is the happiest day of my life. That God has proven all our enemies wrong. All the ones that thought they had money, they know people, they have power, that they have locked him away and thrown the key away. God has shamed them today. They've been put to shame. And as God has put them to shame on this issue, he will also put them to shame on the Yoruba nation issue. He will put them to shame on Nnamdi Kanu's issue. In every aspect, in every angle. As long as they are doing evil, as long as they are not doing the right thing, the Lord will continue to put them to shame, except they are doing what is right. And tomorrow, there's going to be a special program. I know a lot of people will have a lot of programs tomorrow. Please, my people, our people, it don't matter if you are Igbo or Yoruba. Like I said before now, from now on, we are going to try as much as possible to inculcate English language, broken, whatever, into our programs and carry everybody along. Because we all need each other. We need each other to achieve our aims and objectives. We need each other. Some people will say, my enemy's enemy is my friend. Yes, that's the way it's supposed to be. Because you need more people. We all need to remember the people that we are up against. There are people that call themselves people of timber and caliber. They believe they can move mountains. We know we don't have that kind of power. We cannot move mountains, but we know we have a God that can move more than mountains, right? But we still need each other. We need to pull our resources together. We need to put our heads together. I'm glad our father is back. And I know we will hear from him soon. Now, to those of us that think like, okay, we don't have any kind of leadership or everything is in disarray, we thank God is back now. We thank God is back now. That if somebody says something and they put his name on it, and it's not the one that said it, at least we know now, we will hear from him. Right? There will be no more confusion. And all those ones, all the chameleons, all the chameleons that came to deceive us, the Lord has exposed them, right? We know them already. Even if they try to come back now, we know how to deal with them. We are grateful to God. Ọlọ́run ò kì í ṣe bí o, ire lọ́lọ́run ọba máa ń ṣe, gbogbo ohun tọ́lọ́run bá ṣe. Ó lè ru wa lójú, ẹ̀rù lè máa bà wá pé ìwọ Ọlọ́run ọba báwo ni kíní ṣe rí báyìí? Ó nídìí, gbogbo ẹ̀ ló nídìí. Ṣé àwọn oríṣiríṣi la ti gbọ́? Àti rí wòlíì tó ríran tó sọ pé ọ̀tá ọmọ òun máa kú síbẹ̀ ni. Àbá àti rí ni, àti ti ráfà tó sọ pé gbogbo ìdílé òun máa kú síbi tí wọ́n tì wọ́n mọ́. Ṣé Ọlọ́run ti dojú tì wọ́n báyìí? Ṣáà ti rí pé rọ́nà ń pa ni pé Ọlọ́run ò rán wọn ṣẹ́. Iṣẹ́ àpò ara wọn ni wọ́n ń jẹ́. A sì rí àwọn wòlíì tí Ọlọ́run dídì sọ fún náà pé àní kíní iṣẹ́ ẹni ń jáde bọ̀. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ibi tá bá ti ń rí èyí tó jẹ́ original, a lè má rí fake ńbẹ̀. Ó ti di dandan bàbá ṣe ń rọ original la máa rí fake. Àmọ́ kí Ọlọ́run kó fún wa ní ojú inú, kó fún wa ní ọgbọ́n àti òye, tá fi máa mọ èyí tó jẹ́ ojúlówó àti èyí tó jẹ́ fake tó ró ṣe pàtàkì. Kéèyàn mọ ẹni tí ó dídí ń sọ ọ̀rọ̀ tí Ọlọ́run fọwọ́ sí. Mo sì tún fẹ́ bẹ̀ wá ẹjọ́. Yálà à ń ṣètò ni, à ń gbọ́ ètò ni àbí a rí ohunkóhun tí ẹnikẹ́ni bá wá síbẹ̀ tó bá wá sọ̀rọ̀ òdì tó sọ pé Ọlọ́run ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká máa rebuke ẹ̀, ká máa reject ẹ̀ immediately. Ká máa sọ fún wọn pé àgbà wípé kò níṣẹ́. Gẹ́gẹ́ bí mo ṣe sọ fún àwọn kan nígbà tá a bẹ̀rẹ̀ ọdún yìí, mo ní ọdún yìí ìwọ tó bá ń lọ ilé ìjọsìn tí wòlíì àbí ẹnikẹ́ni nínú ilé ìjọsìn tó bá gorí pẹpẹ tó bá ń pòwe sọ̀rọ̀ fún ẹ tó bá sọ pé if you don't pay tithe things will be tight for you, mo ní kẹ́ reject ẹ̀ kẹ́ dá padà sórí wọn tọmọtọmọ àti ìdílé wọn nítorí pé ẹ mọ nǹkan tán fi bẹnu ẹ màṣẹ tán fi sẹ́nu
tán wá ń ṣépè fún yín àwọn tí ò sí nínú Bible nínú Bíbélì wọ́n wá máa fi fọgbọ́n gbowó lọ́wọ́ wa. If you don't pay tithe, things will be tight for you. Àdọ́gbọ́n ṣépè. Tá bá sì rẹ́nikẹ́ni tó pè sórí ètò kí ètò àbí tó ń ṣètò tó fẹ́ máa fi ẹnu èpè pé orúkọ Yorùbá nation, ẹ jẹ́ ká máa reject ẹ̀ fún wọn, ká máa dá padà sí wọn tilétilé tọmọtọmọ, kán máa forí wọn gbé nítorí pé ẹnu oníkálukú wa òun la fi kọ mi ò jẹ, ẹnu wa la fi pé bá bá ṣe fẹ́ jẹ́ kó rí fún wa àti bá ṣe fẹ́ kó rí fún orílẹ̀-èdè tá fẹ́ lọ. Nígbà tí àwọn kan bá wá ń bọ́ síta tá mọ̀ nǹkan tí wọ́n ti tọ́ lá tí wọ́n ti tọ́ sẹ́nu tí wọ́n ní kán wá máa dọ́gbọ́n lò láàrin wa, gẹ́gẹ́ bá ṣe ti sọ ti àwọn ẹran màálù àti gbogbo àwọn oúnjẹ tẹ́ lọ ń jẹ ní patí fún yín lọ́wọ́ tá a wà lákòókò tí a wà gbogbo wọn tó bá mọ̀ ìpò ó fẹ́ ká gba òmìnira orílẹ̀-èdè Yorùbá, ẹ̀yẹ bá wọn lọ káàkiri máa jẹran màálù máa lọ patí tẹ́ mọ̀ díẹ̀ káàkiri mọ́. Lóòótọ́ la mọ̀ pé ìyàn mú nílùú, ebi ń pa gbogbo èèyàn. Ṣé rí lóòótọ́ tá a bá fẹ́ gbára wa kalẹ̀ tí gbogbo wa sì fẹ́ jẹ́ kí ohun tó wà níwájú wa àti ohun tó ń ṣẹlẹ̀ kó yé wa dáadáa, ẹ̀yin ẹ ṣe wò, ẹ dán wò, ẹ stop láti máa jẹ àwọn ẹran màálù yẹn, ẹ stop láti máa ra gbogbo àwọn nǹkan tó ń kó wá fún yín láti ilẹ̀ Haúsá yẹn. Ẹ wò bóyá iye ní kálukú ẹ máa rò bíi pé kí ló dé tí mi ti rí ọ̀rọ̀ bí àwọn ẹni ṣe rí tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa yí padà lójú ìran yín, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa yí padà lójú ìran yín. Ṣé wá rí gbogbo nǹkan tí àwọn tó ń bọ́ síta tán náà fẹ́ jẹ ààrẹ tí wọ́n ń pín wọ̀nyí tí wọ́n ń pín tẹ̀rò pé ẹ rí ọ̀fẹ́, tẹ̀rò pé ẹ rí òfò, àmì tẹ̀rò pé ẹ rọ̀fẹ́, ẹ má jẹ́ ń tàn yín o, kò sọ́fẹ́ kankan o, kò sí ọ̀fẹ́, ó ní nǹkan tó bá dé o, ó ní nǹkan tó bá dé torí pọ́n sílẹ̀ sínú láìlọ́nù, ẹ má jẹ́ kí yẹn dì sí fún yín o, ẹ mọṣẹ́ tán ti ṣe sí o, ẹ mọ nǹkan tán ti sọ sí o. Lákòókò tá a wà oníkálukú wa ní láti ṣọ́ra gan fún nǹkan jíjẹ sẹ́nu àti nǹkan mímu tá a mọ̀ díẹ̀ tá a mọ̀ ibi tó ti wá àbí tó lè ní kọ́lọ́fín nínú, tá a mọ̀ ibi tán ti pèsè ẹ̀ tán kàn déédéé kó dé. Ẹ̀yin máa wòran, ẹ máa wo àwọn nǹkan tó máa ṣẹlẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí. Láìpẹ́ láì jìnnà èmi ò sọ̀rọ̀ táwọn ASUU àwọn student nǹkan kan tán láwọn fẹ́ protest o, yàtọ̀ sí yẹn ó lè jẹ́ bí yẹn bá ń lọ lọ́wọ́ náà lélẹ̀ máa ṣẹlẹ̀. Ẹ rí i pé wọ́n á dára wọn mọ̀ láìpẹ́ yìí, wọ́n á dára wọn mọ̀, wọ́n á dára wọn mọ̀. Àtẹ̀ntàn sọ fún pé ibi tó ń rìn lọ ọ̀nà oko tó ń rìn yẹn oróko kúnlẹ̀ ó lọ ń gbin ẹ̀pà sí ni pé kò ní mérè bọ̀ ńbẹ̀ tí ò dáhùn. Ẹ máa wòran, ẹ mọ̀ pé à ń tẹnu máa ń sọ fún yín pé ó ń padà bọ̀ ńlé, àmọ́ ẹ̀yin ọmọ Yorùbá ẹ̀bẹ̀ àti béèrè mi lọ́wọ́ yín ni pé ṣé tó bá padà dé ṣé ẹ tún gbà padà, ṣé ẹ tún jẹ́ kó ní ìgbàgbọ́ pé òun ti kó gbogbo orí ọmọ Yorùbá sápò, àbẹ́ jẹ́ kó yé wípé ẹnikẹ́ni ò lè kó ọmọ Yorùbá sápò, ọmọ Yorùbá ò sì ṣe ẹrú ẹnikẹ́ni, àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ṣe ti rí bọ́lọ́run ṣe dójú tì wọ́n, ṣe bá ń bẹ̀ wọ́n tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni, à ń bẹ̀ wọ́n wípé ẹ bá wa dá sọ̀rọ̀, ẹ bá wa ṣe gbá, ẹ bá wa ṣàwo. Wọ́n ń wá gbogbo àwáwí ohun tí ò yẹ kí wọ́n wí, gbogbo ohun tí ò ṣẹlẹ̀ gan wọ́n ń fi mọ́rọ̀. Àwọn kan bú àwọn kan ṣe gbá, àwọn kan ṣàwo. Ṣé Ọlọ́run ò dójú tì wọ́n sìn gbà tọ́lọ́run ṣe tán? Ta ló ń jọ́ ọmọ akú arápá níwájú ọmọ akú yányán? Ta ló ń jọ́ ọdẹ apẹrin níwájú ọdẹ apèèyàn? Ọlọ́run bá fagbára ẹ̀ hàn wọ́n ni pé òun ni ọba tó ju ọba lọ, òun lọba tó ń fọba jẹ, òun sì ni ọba tó lè yọ ọba kúrò nípò. Ọlọ́run sì ń bọ̀ wá yọ ọ̀pọ̀lọpọ̀ wọn kúrò nínú ipò tí wọ́n wà yẹn. Ọlọ́run sì máa yọ ọ̀pọ̀lọpọ̀ wọn kúrò nínú ipò tí wọ́n wà yẹn. Ohun tí ò yé wọn ni Ọlọ́run sì ń pòwe fún wọn lọ́wọ́ ni. Èyí tó bá gbọ́n nínú wọn ní ìsìn báyìí kó tètè yíwọ́ ẹ̀ padà, kó sán ṣòkòtò ẹ̀ kó le, kó rìn lójú ọ̀nà tó tọ́. Nítorí pé láìpẹ́ láì jìnnà Ọlọ́run ọba tó ń gba adé lọ́wọ́ aládé tó ń gbé fẹ́lòmíì yóò gbà lọ́wọ́ ọba mi, yóò gbé fún ẹni tó tọ́ sí, yóò sì yà wọ́n lẹ́nu nítorí pé wọn ò ní rò pé ó lè ṣẹlẹ̀, àmọ́ yóò ṣẹlẹ̀. Tó bá wù wọ́n kán gbọ́, tó bá wù wọ́n kán má gbọ́. Àmọ́ gẹ́gẹ́ bí mo ṣe sọ, èní ìsọjọ́ ọ̀rọ̀, ọjọ́ ayọ̀, ọjọ́ ọ̀dùnnú lélẹ́yìí fún gbogbo wa. Adúpẹ́ wọn ti fi olóyè lẹ̀. Ẹ jẹ́ ká pàdé lọ́la. Mo mọ̀ pé ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀sọ̀rọ̀ náà wọ́n á jáde lọ́la, gbogbo wa à ń yayọ̀, à ń dunnú lọ́wọ́ ni. A sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Like I said, this is not a fluke.
and this is not a fake story. As you can see all over the internet, everybody is saying it. That's the difference. That tells you this time around it's no fluke. This is the truth. Oloye is free. Because in the first place, Oloye is not a criminal. He shouldn't have even been arrested, talk less of being in jail. Ọ̀daràn ni wọ́n máa ń tì mọ́lé tí wọ́n máa ń kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sí lọ́wọ́ àtẹsẹ̀. Oloye ò kì í ṣọ̀daràn. Àwọn ọ̀daràn tí wọ́n ń dáràn tí wọ́n ń pààyàn, wọ́n wà ń Ìbàdàn tí Ṣèyí Mákindé ń rán níṣẹ́ tí wọ́n ń pa àwọn ọmọ ọlọ́mọ. Ìdí ni tẹ́ ṣe gbọ́ kí wọ́n sọ̀rọ̀ lórí ọmọ ọlọ́mọ tí wọ́n pa. Àwọn ọ̀daràn tí wọ́n ń pààyàn, wọ́n wà nínú ọlọ́pàá, wọ́n wà nínú DSS tí wọ́n pààyàn sínú ilé Olóyè. Wọ́n ò mú wọn, wọ́n ò pè wọ́n lẹ́jọ́, wọ́n dẹ̀ tì wọ́n mọ́lé. Àbí bẹ́ẹ̀ kọ́ ni. Àwọn ọ̀daràn tí wọ́n ń pààyàn, Tinubu mọ̀ wọ́n mọ àwọn tó wá pa àwọn ọmọ ọlọ́mọ ní Lekki Toll Gate tí wọ́n sì gbé òkú àwọn ọmọ ọlọ́mọ lọ tí wọ́n jẹ́ káwọn òbí wọn gan rókù wọn sin. Wọ́n ò mójú wọn jáde, wọ́n ò kó wọn jáde. Àwọn ọ̀daràn tí wọ́n ń pààyàn, wọ́n mọ Gúnmi ọ̀gá wọn tí ń bá wọn gba owó. Wọ́n sì mọ ibi tí gbogbo wọn wà, wọ́n mọ ibi táwọn bandits wà. Wọn ò kọjú sí wọn, wọn ò lọ síbẹ̀. Àwọn ẹni ẹlẹ́ni tó sọ pé ẹ jẹ́ ká túlù iṣẹ́, ẹ jẹ́ ká tú nǹkan ṣe. Àwọn ni wọ́n ń lé káàkiri tí wọ́n mú káàkiri. Wọ́n wá rò pé kò ní lẹ́yìn. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá wa ni. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ bàbá wa Adébáyọ̀ Fálétí nínú orin kan tí wọ́n kọ́ ní yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Yóò máa lẹ́yìn, yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Wọ́n pààrọ̀ fara ìlú àjàǹtí ele pé tiwọn làwọn ó ṣe àjàǹtí ele. Yóò máa lẹ́yìn, ọ̀rọ̀ yìí yóò máa lẹ́yìn àjàǹtí ele. Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká dunnú, ká yọ̀, ká jó. Gbogbo ẹni tó bá lè gbàlù nítorí ọ̀rọ̀ yìí ẹ gbà. Torí eléyìí gan ó ju yí pé èèyàn win ní World Cup lọ. Bẹ́ẹ̀ ni, ṣé wá rí eléyìí? Ìṣẹ́gun alákọ̀ọ́kọ́ leléyìí o. Àpẹẹrẹ àti òwe òun sì lọ́lọ́run fi ń pa fún wọn pé àlóhùn lòun wà nídìí ọ̀rọ̀ iṣẹ́. Ṣé rí pé nísìnyí ọba kankan ò lè jáde wípé èmi ni mo ṣe bó ṣe jáde, àbí bẹ́ẹ̀ kọ́ ni. Ìjòyè kankan ò lè jáde pé èmi ni mo ṣe tán fi filẹ̀. Olóṣèlú kankan ò lè jáde wípé èmi ni mo gbà kalẹ̀. Ọlọ́run ọba ọ̀rọ̀ ọmọ níṣẹ́ fàyàtì tó fẹ́ ṣiṣẹ́, ó ti mọ bó ṣe fẹ́ ṣe nǹkan ẹ̀, òun ló ṣe mọ̀ọ́mọ̀ tó jẹ́ kí wọ́n tẹ́, kí wọ́n fojú hàn gbangba pé ọ̀tá olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sàlà wọn jẹ́, àwọn ò sì ṣiṣẹ́ fún ìdáǹdè àbí ìtúsílẹ̀. Ọlọ́run mọ̀ọ́mọ̀ nítorí pé Ọlọ́run ọba kì í bá ẹnikẹ́ni pín ògo. Ọlọ́run ò fẹ́ kí kankan nu wọn kó bá wọn pín nínú glory ohun tóun fẹ́ ṣe ni. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́wọ́ agbára ẹ̀. Kì í ṣe mímọ̀ ṣe ẹnìkankan o, kódà kì í ṣe mímọ̀ ṣe ẹnìkankan nínú wa. Ọlọ́run ọba ni kí gbogbo akẹ́jẹ́ ká gbà pó ṣe. Àmọ́ ẹ jẹ́ ká dúpẹ́ pàtàkì lọ́wọ́ bàbá wa Professor Banji Akintoye tí wọ́n dúró tán. Bàbá oníbàbá bọ́n ṣe dàgbà tó yẹn tí wọ́n lọ jòkó sí Benin Republic tán ní àwọn ò ní lọlé ọ̀ǹtì tí wọ́n á fi olóyè lẹ̀. Òun lèmi ṣe ń sọ fún gbogbo yín pé tá a bá rí olórí gidi à á mọ̀, kò dìgbà tá a bá rẹ̀sẹ̀ ń tanná wá wọn káàbí tí wọ́n bá ń campaign tán bá ń polongo. Bẹ́ẹ̀mi ṣe wà gẹ́gẹ́ bí ẹnìkan. Báyé bá ń jẹ́ ayé tí ọ̀run ń jẹ́ ọ̀run, kò sẹ́nikẹ́ni tó lè yí mi lọ́kàn padà lórí ọ̀rọ̀ bàbá Banji Akintoye o. Nítorí pé bàbá wọ́n ti jẹ́wọ́, wọ́n sì ti farahàn gẹ́gẹ́ bí ẹnìkan tó jẹ́ pé wọ́n mọ ohun tó tọ́ àti ohun tó yẹ, wọ́n dẹ̀ ń fẹ́ òmìnira fún gbogbo ọmọ Yorùbá àti fún ilẹ̀ Yorùbá. Bákan náà mo ń sọ fún yín pé bí ayé bá ń jẹ́ ayé, bí ọ̀run bá ń jẹ́ ọ̀run, tí ayé ò fi parẹ́, kò sí ohunkóhun tí ẹnikẹ́ni lè sọ fún mi nípa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà tí ó yí mi lọ́kàn padà. Nítorí pé kí ni ẹni tó lè fi ìrọ̀rùn ara ẹ̀ kalẹ̀, tó lè fi ìdùnnú ara ẹ̀ kalẹ̀, tó lè fi gbogbo ọlá àti ọlà tí Ọlọ́run gbé fún, tó lè fi kalẹ̀, tó lè ní ohun òkọ̀ tí yóò bá jẹun lórí òmìnira ọmọ Yorùbá. A lè ríru wọn wọ́pọ̀. Lóòótọ́ ni irú Ọlọ́run ni ò sí, irú èèyàn wà. Ṣùgbọ́n kò wọ́pọ̀ kárí àwọn èèyàn tó lè ṣerú ẹ̀ tí wọ́n á fi gbogbo nǹkan mèremère
nǹkan tí Ọlọ́run fi jogún fún wọn tó tẹ́ wọn lọ́rùn táwọn gan lè tún máa fi rẹ́ẹ̀yàn jẹ tí wọ́n láwọn ṣe tán láti pàdánù gbogbo ẹ̀ nítorí pé àwọn fẹ́ jẹ́ kí ìgbé ayé kó rọrùn fún ọmọ mẹ̀kúnnù fún ọmọ Yorùbá. Irú wọn ò wọ́pọ̀ so gbogbo ọmọ Yorùbá ẹ jẹ́ ká mọ̀ ọ́ lóore, ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ olóore, ẹ jẹ́ kí gbogbo wa ká bọ́ sórí ẹ̀rọ ayélujára orí íńtánẹ́ẹ̀tì, ẹ jẹ́ ká bẹ̀rẹ̀ sí kí wọn, ká dúpẹ́ lọ́wọ́ bàbá ṣe ń dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹ jẹ́ ká rántí àwọn ẹni tí Ọlọ́run lò wọ́n wọ̀nyí náà láti máa jẹ́wọ́ yí pé òun lòun fẹ́ gba ọmọ Yorùbá lẹ̀. Ẹ jẹ́ ká wá máa dúpẹ́ lọ́wọ́ wọn. Wọ́n ní yínníyínní kẹ́ni ó ṣèmí, yínníyínní kẹ́ni ó ṣèmí. Á sì ní ẹni tí ò bá dúpẹ́ ẹgbẹ̀fà ó bẹ́gi dínà ẹgbẹ̀je ni o. Ẹ jẹ́ ká jẹ́wọ́ pé a mọ̀ lóore o. Ẹ má sì jẹ́ adákẹ́ àdúrà lórí olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Ẹ má dákẹ́ àdúrà lórí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ pátápátá tí wọ́n dúró sídìí òótọ́ lórí ọ̀rọ̀ ìjìjàngbara ilẹ̀ Yorùbá yìí. Ẹ má jẹ́ àgbàgbé gbogbo àwọn tó pera wọn ní warrior yálà àrí wọn tí wọ́n ń ṣiṣẹ́ ní àrí wọn ni o. Ẹ rántí wọn, ẹ fà wọn náà ṣàdúrà yín nítorí pé àmẹ́nu ẹni tí àdúrà ti ń gbà nínú gbogbo yín. Ṣé wá rí gbogbo wa tá a jẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín o, kò sóhun tá a gbójúlé o. A lóògùn o, Ọlọ́run nìkan la ní o. A sì ní ẹ̀yin èèyàn tẹ́ ń tẹ̀lé wa, tẹ́ ń tẹ́tí sí wa. Ṣé wá rí àwọn àdúrà tẹ́ máa ń ṣe fún wa tá a bá ti sọ̀rọ̀, tẹ́ máa ń kọ síbẹ̀, tẹ́ máa ń ṣe fún wa. Òní tọ́níkì wa o, òun lágbára wa o, òní gbẹ́kẹ̀lé wa nítorí pé orin Yorùbá kan ni, ó ní tí n bá bojú wẹ̀yìn, tí n bá ti rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá, ènìyàn lásán mi, mi ò rónílù. Mi ò ráwọn onílù nítòsí kan wá bá mi fìlù sórin yìí. Bí n bá ti bojú wẹ̀yìn, bí mo rẹ́ni mi, inú mi á dùn, ara mi á yá gágá, ènìyàn lásán mi. Ẹ̀yin lásọ yìí tá a fi ń bora o. Ẹ̀yin lásọ yìí tá a fi ń bora. Ẹ̀yin lágbára tá a fi ń ṣakọ. Lẹ́yìn Ọlọ́run tá a gbójúlé, tá a gbẹ́kẹ̀lé, bá a ṣe ń sọ̀rọ̀ tá à ń pariwo fọ́ntánfọ́ntán yìí. Tí àwọn kan ń sọ fún wa pé àwọn tẹ́ ń bá sọ̀rọ̀, tẹ́ ń bá fa ìyá lágbára ni wọ́n ṣe yín léṣe, wọ́n pa yín dànù. Ẹ lọ gbórí ara yín pamọ́, tá a kọ̀ tá a láàní gbọ́. Ẹ̀mí tó tì wá jáde tó ní ká máa sọ̀rọ̀, ká má dákẹ́. Òun náà ló mú wa tá a ṣe dákẹ́, tá a ṣe ń sọ. Ọlọ́run tó ń tì wá lẹ́yìn tó ní ká má bẹ̀rù, ká má sojo, òun ló mú wa tá a ṣe bẹ̀rù, tá a sojo. Ṣé wá rẹ́yìn èèyàn tẹ́ ń ṣàdúrà fún wa, tẹ́ ń tì wá lẹ́yìn, tẹ́ ń sọ fún wa pé ẹ dákẹ́ àdúrà lórí wa. Ẹ̀yin náà, ẹ̀yin ni agbára wa. Lẹ́yìn Ọlọ́run, ẹ̀yin èèyàn tẹ́ ń ṣàdúrà fún wa, ẹ̀yin ni agbára wa. Ẹ̀yin la gbójúlé, la gbẹ́kẹ̀lé. Níwọ̀nba àgbà tá a bá ti ń rí àdúrà yín, tá a rí pé ohun tá à ń ṣe yìí kì í ṣe pé à ń dáwọ́ hú àbá ń dá ṣe. Àwa náà ò ní dákẹ́, àwa náà ò ní dákẹ́, àní kúrò ń di ẹ̀ títí tí Ọlọ́run ó fi fún wa ní òmìnira. Yorùbá nation no going back, Yorùbá nation no going back. Lọ́bì kankan títí tá a fi gbà. Ọmọ tó níyà òun ò ní sùn ni òun náà ò ní fojú kan rùn. Ọmọ tó níyà òun ò ní sùn, òun náà ò ní fojú kan rùn. Àbí gbogbo ọmọ tó bá sì gbọ́gbọ́n kíkú nígbà ẹ̀rùn, wọ́n ní àwọn òbí àṣẹ kíni, wọ́n á gbọ́n ọgbọ́n sísin sípadò. Bẹ́ẹ̀ lọ̀rọ̀ àwọn ará bí ṣe jẹ́. Bá sì ṣe gbọ́n nílé ọkọ la gbọ́n nílé àlè náà. Gbogbo àlùwàlá ológìn ni wọn ọgbọ́n àti pẹran jẹ ni. Àbí bẹ́ẹ̀ kọ́ ni? Ẹ̀yin àgbà Yorùbá lẹ sì sọ pé àyà gbọ́n, Ògúngbè gbọ́n. Àyà ń tiro, Ògúngbè náà ń tiro, òun lọ̀rọ̀ tó wà ńlẹ̀ yìí. Gbogbo ọgbọ́n, ìmọ̀ àti òye tá fi rìnrìn àjò tó wà ńlẹ̀ yìí, tá fi ṣe àṣeyege lórí ẹ̀, Ọlọ́run ọba ò ní jẹ́ wọn wá, Ọlọ́run ọba ó fi fún wa. Ọlọ́run ọba ó sì ràn wá lọ́wọ́. Gbogbo ìmọ̀ wọn, gbogbo èrò wọn láti dàwárú, láti dájà alẹ̀ sáàrin wa. Ọlọ́run ọba ò ní gbà fún wọn, Ọlọ́run ọba ò ní fún wọn ṣe. Nítorí pé kí ni? Ọlọ́run ò fi àṣẹ yẹn fún wọn. Ọlọ́run ò fún wọn ní àǹfààní yẹn. Ṣé mọ̀ pé fún ẹni tó bá jẹ́ Kristẹni nínú wa, ó wà nínú Bíbélì ńgbà kan tán ní àwọn kan láwọn fẹ́ mọ nǹkan kan tí àwọn ò lè gùn, tí ọwọ́ àwọn ò fi lè kan ọ̀run. Wọ́n ní wọ́n bẹ̀rẹ̀ sí kọ, ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ sí kọ, kí ni wọ́n ní Ọlọ́run ṣe? Ọlọ́run dá wọn lédè rú. Ọlọ́run dá wọn lédè rú. Èdè wọn ò yéra wọn mọ́, ọ̀rọ̀ wọn ò yéra wọn mọ́. Ṣé mọ̀ pé communication is the bone of
progress. Tí communication ò bá ti sí, tí ò bá ti sí àgbọ́yé láàrin àwọn èèyàn tán láwọn fẹ́ jọ ṣe nǹkan papọ̀, kò sí bọ́n ṣe fẹ́ ṣe. Wọ́n ti gbìyànjú eléyìí láàrin wa lọ́pọ̀lọpọ̀ ìgbà. Wọ́n fẹ́ da communication wa rú, wọ́n fẹ́ da àárín wa rú, ṣùgbọ́n Ọlọ́run ò gbà fún wọn. Mo wá ń bẹ Ọlọ́run ọba lénìí nílẹ̀ tòní tó mọ́ tó fẹ́ sú yìí, wípé kí Ọlọ́run ọba kó wá bá wa da èdè àìyedè àgbọ́ra ẹni yé, kó tún wá bá wa dà sáàrin wọn. Ó ti wà láàrin wọn already o, wọ́n ti ń bára wọn jà, ṣùgbọ́n kí Ọlọ́run kó bá wa increase volume yẹn. Bí wọ́n ṣe sọ fáwa pé ó máa loud gan, tí wọ́n sọ fáwa pé swagger ó máa loud gan, k'Ọlọ́run wá bá wa loud èdè àìyedè àti àgbọ́ra ẹni yé láàrin wọn. Ó máa loud gan wọn yẹn, slogan wọn tí wọ́n lò yẹn. Nítorí pé kí ni wọ́n ní òkúta bá sọ mọ́ pẹ́ lọ̀pẹ́ ń sọ mọ́ ni. Ó máa loud gan, swagger slogan wọn ó máa loud gan yẹn. K'Ọlọ́run wá bá wa mú èdè àìyedè àti àgbọ́ra ẹni yé láàrin wọn, kó wá loud gan, kó loud sí. Bẹ́ẹ̀ ni adúpẹ́ lọ́wọ́ gbogbo yín o, adúpẹ́ tẹ́ dákẹ́ àdúà. Ẹ sì máa fi wá sínú àdúà, ẹ máa fi wá sínú àdúà, ẹ má dákẹ́ lórí wa, nítorí pé kí ni àwọn tó ń bá wa fà wọn ò tí ì dákẹ́. Táwọn ò bá wá dákẹ́ kí làwa fẹ́ dákẹ́ sí, táwọn ò bá sùn kí làwa fẹ́ sùn sí. Àmọ́ lónìí gẹ́gẹ́ bí mo ṣe sọ, ẹ jẹ́ ká continue ká celebrate bàbá wa olóyè Sunday Adéyẹmọ Ìgbòho sà. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ wọn, ẹ jẹ́ kí gbogbo wa bó bá ṣe é ṣe gan, ìwọ tó bá lè ṣe, ẹ gbé picture wọn sórí wọ́ọ̀lù yín, ẹ jẹ́ kí gbogbo àgbáyé rí i pé àníṣe orúkọ Sunday Adéyẹmọ Ìgbòho sà kò ní relẹ̀ láéláé, ọmọ Yorùbá ò sì lè gbàgbé ẹ̀ láéláé. Láṣẹ Èdùmàrè, láṣẹ Ọlọ́run, gbogbo wa lásìjọ na àsíá ilẹ̀ Yorùbá. Àní níjọ́ tá bá gbà bá ìṣẹ́ ṣẹ́rí bá ṣe ń yọ̀ tá à ń dólé ní kékeré leléyìí o. Ìjọ́ tá bá gba òmìnira ilẹ̀ Yorùbá yẹn tán pátápátá báyìí yóò ju eléyìí lọ láṣẹ Èdùmàrè. Ẹnìkan kan nu wọ̀ sí ní pẹ̀dín, Ọlọ́run á pa gbogbo wa mọ́. Gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá náà tẹ́ ń tẹ́tí sí wa, kì í ṣe èmi nìkan ni mo sọ o. Gbogbo àwa sọ̀rọ̀sọ̀rọ̀ tá a dó nídìí òótọ́ tá à ń sọ wípé bá a ṣe fẹ́ kó rí fún ilẹ̀ Yorùbá kó rí bẹ́ẹ̀ fún wa. Mò ń gbà ládùúrà lẹ́ni gbogbo ẹ̀yin tẹ́ dúró tì wá tẹ́ ń ṣàdúrà fún wa. Ẹ̀yin náà ẹ̀ ní fọwọ́ yín gbọ́mọ sí o. Aburú ò ní kángun sọ́ọ̀dẹ̀ yín bí ò ṣe ní kángun sọ́ọ̀dẹ̀ ẹnìkọ̀ọ̀kan wa. Ire owó ire ọmọ àìkúbálẹ̀ ọ̀rọ̀ kò ní wọ́n nílé yín o. Ẹnikẹ́ni nínú yín ẹ ní fi ọmọ ṣe ohun tí à ń ṣe yìí, ẹ ní fàyà ṣe, ẹ sì ní fọkọ ṣe. Bẹ́ẹ̀ ni ẹ rí nígbà míì wá ní wọ́n ń ṣe kinní kan, wọ́n kàn ń lọ ní stray bullet ló bá, stray bullet ò ní bọ ọmọ yín, kò ní bọ ọkọ yín, kò ní ba aya yín. Bí ò ṣe ní ba àwa náà, tí ò ní ba ọmọ wa, tí ò ní ba aya wa, tí ò sì ní ba ọmọ wa, tí ò ní ba ará ilé wa kankan. Ajínigbé ò ní jí yín lọ́mọ gbé lọ o, wọ́n ní jí yín lọ́kọ gbé lọ, wọ́n ní jí yín láya gbé lọ o, wọ́n sì ní jí ẹ̀yin gangan gbé lọ. Àwa gan tá à ń sọ̀rọ̀ yìí, ajínigbé ò ní jí wa lọ́mọ gbé lọ, wọ́n ní jí wa láya gbé lọ, wọ́n ní jí wa lọ́kọ gbé lọ. Ẹ wá rí ẹnu wa báyìí, torí nígbà míì àwọn èèyàn á máa ṣiṣẹ́ aburú, wọ́n á máa ní ṣèbó lòun lè sọ̀rọ̀ ni, á sì fi iye ẹ̀rẹ́nu wa báyìí kò wá ní kó bá wa láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ tá a wá ń sọ yìí àní sọ̀rọ̀ ràn, á sọ ríre, á sọ rí owó, á sọ rí ọlá, á sọ ní àsọyè ni, àní sọ lásọ kú, a sì ní sọ lásọ pàdánù. Èyí tẹ̀dẹ̀ ń gbọ́ wa náà, ẹ ní gbọ́ ọ̀rọ̀ wa wá pàdánù ohunkóhun tó dánú ayé yín o, ẹ sì ní gbọ́ ọ̀rọ̀ wa kétí yín wá di láṣẹ Èdùmàrè. Adúpẹ́ lọ́wọ́ yín o, a mọ̀ lóore o. Ẹ má dákẹ́ àdúrà yín lórí olóyè Sunday Igboho sà o. Ẹ má dákẹ́ àdúrà yín lórí bàbá wa Banji Akíntóyè. Ẹ sì má dákẹ́ àdúrà yín lórí gbogbo àwọn sọ̀rọ̀sọ̀rọ̀ àti àwọn warrior ilẹ̀ Yorùbá àti gbogbo àwọn tó wà lẹ́yìn aṣọ tẹ́ẹ̀rí. Ẹ máa kó wọn pọ̀ sínú àdúrà. Àdúrà yín ń gbà, Ọlọ́run gbàdúrà yín, àdúrà yín ń gbà. Kò dìgbà tí wòlíì kankan bá wá ṣàdúrà fún wa, gbogbo wa papọ̀, gbogbo àdúrà tá à ń gbà ó ń gbà. Ọlọ́run tẹ́tí ṣàdúrà wa, ó sì ń sáàmì sí, ó ń sàmì ṣàdúrà wa. Ara àpẹẹrẹ lọ́lọ́run tó fi hàn yín pé àní mò ń gbàdúrà yín sẹ́ẹ̀. Gbogbo ẹkún tẹ́ sun sọ́lọ́run ọba pé ọba tó ń gbẹ́kún aládùúrà àti dé ọba tó ń gbẹ́kún aládùúrà àti dé o. Bàbá ti dá yín lóhùn pé àlóhùn gbọ́sẹ̀, òun gbọ́ ẹkún yín, òun gbọ́ ẹgbẹ́ yín, òun sì gbọ́ èpè yín. Ó sì ń fi ara hàn láti jẹ́ kó máa yé yín sẹ̀ pé àlé mi ni mo wà lẹ́yìn yín sẹ̀. Àṣẹ mi lohun tó wà ńlẹ̀ yìí. Àpẹẹrẹ lọ́lọ́run tó fi hàn yín lénìí, láì sáriwo, láì sí rọ̀tìrọ̀tì, láì síjà. Ohun tí ọ̀pọ̀lọpọ̀ wọn ti rò yí pé kò ṣeé ṣe, wẹ́rẹ́ lọ́lọ́run ṣe, a sì dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.